èèyàn lé èwo lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV ṣàlàáfíà lẹ́wà a kú ìpalẹ̀mọ́ ọdún yìí 2024 a bá wa láyọ̀ àtàlàáfíà gbogbo wa la ti gbọ́ nígbà tí bàbá wa Bọ́lá Tinubu ní kí MC Olumo kí wọ́n step down fún Alhaji Sego and wọ́n ní kí Alhaji Sego kan dúró sí Èkó as the chairman of the road transporter. Then wọ́n dẹ̀ ní kí MC Olumo kan máa lọ sí Àbújá. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Alhaji Sego ní láti sọ lórí ọ̀rọ̀ yìí. Adékúnlé Àdìó Ọláníwájú kékeré Sego Ajagungbadé àkọ́kọ́ gbàgbé èbúté. Mò ń gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan lọ́sàn-án yìí. Mo dẹ̀ wò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ìyẹn láti kọ́ mi sí ní tó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tó dẹ̀ yẹ pé irọ́ nǹkan náà. Èmi ìbára mo lọ kí Jímọ̀ lénìí níbi tí President wa of the Nigeria tó ti kírun, mo dẹ̀ kírun tó ń bẹ̀ mọ́ṣáláṣí Jímọ̀. Mo lọ sí ọ̀nà ńlá níbi tí mo ti fẹ́ fún àwọn aráàlú lóúnjẹ ọdún láti fi support Lagos State government àti fi support local government mi bí gbogbo ìlú ṣe rí torí ìlú yóò fararọ ọlọ́dẹ̀kẹ́ kí gbogbo ṣe kíni á tún dájú báyìí lọ. Ṣùgbọ́n náà ni mo wà tó ti ń pè mí pé Alhaji Musiliu Akínsọ̀yà pé bóyá ó pè mí àti ẹ̀ síbì kan pé láti ṣe kíni pé ó lọ ṣe second time. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Lóòótọ́ náà fẹ́ pè wá, àmọ́ kò síbì kankan tó pè mí sí lẹ́nu ju gbogbo bí mo ṣe mú fún mi lọ tí ń sọ̀rọ̀. Ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan yẹn sóbẹ̀ mo lè ti gbọ́dọ̀ náà kan ju bílẹ̀ ìdájà o. Ẹ̀yin èèyàn mi tẹ̀lé jẹ́ followers mi níbi iṣẹ́ union àti lélógo. Ẹ rí i pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Irọ́ ayé àtọ̀run ni. Kò síbi tó pọ̀ wá sílẹ̀ ni o. Bí ọ̀rọ̀ ṣe wà bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe wà. Tó ṣe fọ̀rọ̀ sí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tó ní wá tó ṣe fọ̀rọ̀ sí. Tó lè yí nǹkan padà. Pé kí òun máa lọ sábùjá kémi dẹ̀ wà ní Lagos State. So ẹ̀yin followers mi ìfẹ́ kẹ́ anybody fa wàhálà, mi ìfẹ́ kẹ́ anybody ṣe kíni kó insult èèyàn kankan àbí kó bá èèyàn kankan jà nígbà kẹ́kọ̀ọ́ àwọn tó ní wá wọ́n ṣe fọ̀rọ̀ sí bẹ́ẹ̀ náà ló ṣe wà. So gbogbo ẹ̀yin followers mi ẹ jẹ́ national union ẹ tẹ̀ ṣe national union ẹ be calm and cool ẹ mọ̀ pé nǹkan dáadáa tẹ̀ ń fẹ́ tẹ̀ ń retí tọ́lọ́run ti ṣe tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. So up national progress national. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Alhaji Sego. Bàbá wa Tinubu wọ́n ní kí MC Olumo step down fún Alhaji Sego pé kí MC Olumo kan máa lọ sí Àbújá. Ọ̀rọ̀ yí padà o, bó ṣe wà ló sì ṣe wà. Ẹ̀yin èèyàn lé ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí. Share, like and subscribe. God bless you all.